wo gan-an ni mo ṣe tẹ̀lé láà àlẹ́ ẹ̀mí dáríjì mi. bàbá náà máa mú èyí lára máa mú. níbo ni ẹ̀mọ̀ tó ń gbé tó ń jẹ sí àwọn tó like láti máa jẹ. Do you need water? Mo mà ti sọ yín lọ sẹ́yìn. Officer! Yes, ma'am. Where are you going? Yes, I'm coming. Are you running from the door? No, ma. Àlọ́ ń gbóná fún tó ní tọ́bẹ̀ òjò sọ fún mi. Kí ló dé tó ń bá mi? Tí mo fẹ́ kẹ́ ẹ mà ní pé tí ọgbọ́n orí bá ti kú ọgbọ́n inú òwúlò mọ́ o. Bójú bá ti fọ́ ó di dandan kí ẹsẹ̀ yìí kó ṣìnà. Ó lè bí ti bá wò. Wọ́n mi àwa ò jalè o. Ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ wa ń bọ́ sí ẹ̀ là ń gbà. Ṣebí kan lẹ gbé sétí ṣé ẹ mọ̀ pẹ́rù wà ní ṣé mo ní láti rọ fáńdù yín sí kẹ́ tó bọ̀ síbẹ̀. ẹ tún fẹ́ gbélé. ẹ kọ́ ní bí síbẹ̀ ṣẹ̀rẹ̀. mo ti bọ̀. Oh my ovaries! Oh my ovaries! Why art thou come? Ìwọ ni ọmọ ìyá méjì rẹwẹlẹ ni. Ọmọ ìyá mẹ́ta ti ní orí èyí tó kọjá ìwé lọ.